fún ẹnìkankan o gbogbo ẹni tó ṣe ramadan 2021 ta wà yìí gbogbo wa pátápátápátá la máa ṣe ti tàmọ̀dún bẹ́ẹ̀ ni gbogbo wa la máa ṣe tàmọ̀dún o ọ̀rọ̀ tá a fẹ́ sọ lọ́jọ́ tòní wọ́n ní ẹ̀yin màmá tí ẹ máa ń ṣépè fún àwọn ọmọ yín tẹ máa ń ṣépè fún àwọn ọmọ yín tí inú bá ti ń bí yín tó jẹ́ pé ẹ̀yin kì í rí nǹkan míì tẹ máa fi ń bá àwọn ọmọ yín ju wípé kẹ máa ṣépè fún àwọn ọmọ yín màmá tó sọ pé orí ọmọ òun ò dá o tó ní pé orí ọmọ rẹ ò dá tó ní orí rẹ kò pé tó jẹ́ pé àìmọye ìpè àìmọye ìpè ni àwọn òbí míì máa ń ṣe fún ọmọ wọn tí ara bá ń kan wọn o bẹ́ẹ̀ ni ẹlòmíì sì ń bẹ tó jẹ́ pé ọkọ wọn ti filé sílẹ̀ àwọn nìkan ni wọ́n ń tọ́jú ọmọ tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n ń tọ́jú ọmọ tí wọ́n ń sanwó ilé ìwé ọmọ tí wọ́n ń dágbé lọ́tún tí wọ́n ń dá fàá sósì ìgbà míì tí ara bá ń kan wọ́n tí ara bá ń kan wọ́n wọ́n á sì máa ṣépè fún àwọn ọkọ wọn tí kò sí nílé o wọ́n ní ọ̀rọ̀ lónìí ìtànnilọ́la àìmọye ènìyàn ti ń bẹ nílé ayé tó jẹ́ pé wọ́n ní kó lọ bẹ̀yà rẹ̀ bẹ́ẹ̀ ni tó bá délé ifá tó bá délé ifá tí wọ́n bá gbé ifá kalẹ̀ tí wọ́n kì í sọ̀tún tí wọ́n kì í sósì ifá máa sọ fún ọ pé kó lọ bẹ̀yà rẹ̀ o ẹlòmíì ń bẹ ìyá rẹ̀ ti kú ẹlòmíì ń bẹ ìyá rẹ̀ ń bẹ láyé tí wọ́n ń sọ fún ni pé kó lọ bẹ̀yà rẹ̀ nítorí pé ìyá rẹ̀ ti ṣépè fún bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ ti ṣépè fún nígbà tí ara ìyá ń gbóná ẹlòmíì sì rèé ó ti finú ṣépè fún ọkọ rẹ̀ o ó ti ṣépè fún ọkọ rẹ̀ wọ́n sì ní àbẹ̀ṣẹ bàbá ẹṣẹ bàbá ni wọ́n pè é wọ́n la máa bẹ̀ wò lára ọmọ ẹ̀yin tí ẹ máa ń ṣépè fún ọkọ yín tí ẹ kì í ṣàdúrà fún ọkọ yín wọ́n ní àbẹ̀ṣẹ bàbá a máa bẹ̀ wò lára ọmọ ẹ má ṣépè fún ara yín torí pé gbogbo ahọ́n wa tẹ́ ẹ rí yìí ahọ́n tó ń jepo ahọ́n tó ń jẹyọ̀ ahọ́n tó ń jata bẹ́ẹ̀ ni ẹ rí pé ahọ́n yìí ti dàṣẹ ahọ́n tó ń jẹ obì ahọ́n tó ń jẹ orógbó àwọn tó jẹ́ pé gbogbo nǹkan ní jẹ o àwọn tí ń mu ṣìnáàpù bẹ́ẹ̀ ni àwọn tí ń mu tí ẹ̀ rí pé àwọn yìí ti di àwọn òrìṣà ẹ̀ rí pé àwọn yìí ti di àwọn òrìṣà tó sì jẹ́ pé gbogbo nǹkan tí ẹ bá sọ báyìí ó dàṣẹ bẹ́ẹ̀ ni ẹ má pe àwọn ọmọ yín ní olórí burúkú ẹ má pe àwọn ọmọ yín ní olòṣì ẹ má pe àwọn ọmọ yín ní orúkọ tí ò dáa ǹjọ́ tẹ bí ọmọ yìí sáyé ìjọ ìrora ni ẹ bí ọmọ sílé ayé tán tí ọmọ rẹ bá ṣẹ̀wọ́ o lè mú ẹgba kó nọmọ rẹ o o lè mú ẹgba kó nọmọ rẹ kì í ṣe pé ó máa ṣépè ẹ wo gbogbo ìlú bó ṣe rí bẹ́ẹ̀ ni ẹ wo gbogbo ìlú ẹ wo bó ṣe rí o èpè ló pọ̀ jù ẹ jẹ́ ká fọ èpè yìí báwo ni wọ́n ṣe wá ń fọ èpè o báwo ni wọ́n ṣe ń fọ èpè mọ́ èpè ìdílé ń bẹ bẹ́ẹ̀ ni èpè ìdílé òun bẹ o tó jẹ́ pé gbogbo ọmọ tó bá wà nínú ìdílé yìí bíi méjì àbí mẹ́ta ìwà wọn ò ní bá tara yé mu o bẹ́ẹ̀ ni èpè ìdílé ń bẹ dáadáa ó lè jẹ́ pé àwọn òbí wọn nígbà ayé lọ́hùn-ún kí wọ́n ti ṣe àwọn nǹkan kan sílẹ̀ tó jẹ́ pé ẹlòmíì ń bẹ báyìí ọdẹ ni bàbá rẹ o ọdẹ ni bàbá rẹ tó sì jẹ́ pé àwọn ni wọ́n ń ṣọ́ àdúgbò bàbá yìí sì rèé tó bá ti mú ènìyàn ní òru kì í gbẹ̀bẹ̀ lórúkọ rẹ o kì í gbẹ̀bẹ̀ ní orúkọ rẹ ó sì mú ènìyàn ní òru ọjọ́ kan tó jẹ́ pé ẹnì yìí bẹ̀bẹ̀ pé àlejò ni òun òun ò mọbi tóun ń lọ ni o pé ìlú tóun ń lọ ìlú yìí jìnà réré wọ́n lè mú arákùnrin yìí kí wọ́n ná lóògùn wọ́n lè mú arákùnrin yìí kí wọ́n bẹ lórí kò sí nǹkan tí wọn ò lè ṣe fún ní òru nítorí pé ọlọ́dẹ ni wọ́n bẹ́ẹ̀ sì rèé ẹni yìí gégùn fún àdúgbò yìí ó gégùn fún ilé bàbá yìí wípé bí òun ṣe bẹ̀yìn tó torí náà nǹkan ẹ jọ̀wọ́ ogun ìdílé ń bẹ bẹ́ẹ̀ ni èpè ìdílé ń bẹ tó jẹ́ pé wọ́n lè ti fẹ́yàwó míì torí àwọn bàbá ńlá wa wọ́n máa fẹ́yàwó bíi méjìlá bíi mẹ́jọ bíi mẹ́wàá o wọ́n máa fẹ́ bí ìyàwó bíi ogún tó sì jẹ́ pé àwọn obìnrin kan ń bẹ báyìí nígbà tí bàbá máa kọ̀ wọ́n sílẹ̀ tí wọ́n ní kán gbẹ́rù wọn kán máa lọ èmi fi ohùn sílẹ̀ bẹ́ẹ̀ ni èmi fi ohùn sílẹ̀ láwọn màmá yìí tó sì jẹ́ pé ìpè ọjọ́ náà ń kọ́ o a máa ja ẹbí a máa ja ìdílé wọn o ìpè àdúgbò ń bẹ bẹ́ẹ̀ ni ìpè àdúgbò ń bẹ tó sì jẹ́ pé gbogbo àwọn ọmọ àdúgbò yìí ọ̀kan ò gbé kan kò sí bí wọ́n ṣe lè kàwé tó kò sí bí wọ́n ṣe lè lọ sí ìlú òyìnbó tó kò sí bí wọ́n ṣe lè padà wálé tó
kò sí bí wọ́n ṣe máa ṣe ní àdúgbò yìí ọ̀kan ògbé kan èpè àdúgbò òun náà ń bẹ o èpè ìlú ń bẹ bẹ́ẹ̀ ni èpè ìlú ń bẹ tó sì jẹ́ pé gbogbo ọmọ ìlú yìí bí ogun bí ìjà bí kán máa para wọn bí kán máa fira wọn rúbọ bí kán máa fira wọn ṣètùtù bẹ́ẹ̀ sì ré onímọ̀ yìí pé èpè ìlú ló ń dà wọ́n láàmú o ẹ jẹ́ ká gbé ifá kalẹ̀ àti pé olúwa lòun ti gbọ́ wọ́n sì ní alátìṣe sì ré alátìṣe òun ló máa mọ àtìṣe ara rẹ o ẹ̀yin ìdílé ẹ wá solution lọ ẹ̀yin tàdúgbò ẹ̀yin náà ẹ wá solution lọ ẹ̀yin ọmọ ìlú ẹ̀ ń wòran ni ẹ̀yin náà ẹ wá solution lọ o nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ yìí ẹ̀ rí pé èpè ló ń jà èpè á máa ja individual bẹ́ẹ̀ ni èpè á máa ja gbogbo ìlú bẹ́ẹ̀ ni èpè ní ń jà o ohun tó yẹ kẹ́lòmíì kó fi rẹ́rìn-ín àwàdà lásán ni tó yẹ kó fi rẹ́rìn-ín yóò fi ṣèbínú tí ó jẹ́ pé ó lè mú ẹ̀mí lọ o ó lè fi ṣèbínú tó jẹ́ pé a fi mú ẹ̀mí lọ èpè ní ń jà wọ́n bẹ́ẹ̀ ni èpè ní ń jà wọ́n èpè ń bẹ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó dá sí ara wa ẹ̀yin màmá ẹ̀yin bàbá ẹ sọ̀rọ̀ tó dá sí àwọn ọmọ yín ẹ bá ní bí inú ṣe ń bí yín báyìí ni ẹ ṣe máa gbé èpè jáde ẹ má ní bí inú ṣe ń bí yín lẹ ṣe máa sọ̀rọ̀ ẹlòmíì ń bẹ owó ló da òun àti ọmọ rẹ̀ pọ̀ òwò ló da òun àti ọmọ rẹ̀ pọ̀ tó sì bínú ó bínú bàbá bínú sọ̀rọ̀ sílẹ̀ bàbá mi ń bẹ ó ṣépè fún ọmọ rẹ̀ láìmọ̀ yí pé òun ti gé ègún sínú ilé èmi ń bẹ báyìí ó ṣépè fún ọmọ rẹ̀ nítorí pé inú ń bi lọ́wọ́lọ́wọ́ lásìkò náà o wọ́n ní kí ọmọ dọ̀bálẹ̀ kó bẹ bàbá ọmọ dọ̀bálẹ̀ nítòótọ́ ó bẹ bàbá o àmọ́ èpè tí bàbá ti ṣẹ́ nínú yàrá ńkọ́ àmọ́ èpè tí bàbá ti ṣẹ́ sórí ọmọ yìí ńkọ́ bàbá mi ń bẹ báyìí ìbalùwẹ̀ lòún ti ṣépè níbi tó ti ń wẹ̀ lọ́wọ́ ìbalùwẹ̀ ní hòrìhò ọmọkùnrin bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣépè o ẹ má jẹ́ kó jẹ́ pé bí inú bá ṣe bí wa láṣẹ máa sọ̀rọ̀ jáde o elégùrù ló ń kiyín ó lè níjọ́ ní òní jẹ́ àṣemọ́ fún ẹnìkànkan wa o ó lá máa lọre a máa bọ́re oní tá a bá tà ń ṣe la máa jèrè èrè lọmọ ọlọ́jà ń jẹ lábọ̀ ọjà ó ní ṣe la máa jèrè a máa rí jẹ́ ń towó a máa rí jẹ́ ń tọmọ a máa rí jẹ́ ní ti tàìkú baálẹ̀ ọ̀rọ̀ gbogbo àlàáfíà ti ń bẹ lára ẹnìkànkan wa ọmọ ara ayé wọn ò ní gbọ́n bọ́ o wọn ò ní gbọ́n sọnù bẹ́ẹ̀ ni wọn ò ní gbọ́n sọnù a máa lọre a máa bọ́re elégùrù ni o mo kí akọ mo kí abo èmi ò ní jẹ́ àṣemọ́ fún wa o ẹ̀yin tí ẹ̀ ń gbà àwẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ ẹ máa ṣàdúrà torí pé àwẹ̀ ramadan àdúrà náà ni kí wọ́n fi gbà ẹ febi panú ẹni febi panú lásán o ẹ máa gbàdúrà kẹ́lẹ́kẹ́lẹ́ ẹ gbàdúrà fún ilé yín ẹ gbàdúrà fún àdúgbò yín ẹ gbàdúrà fún ìlú yín kẹ gbàdúrà fún ara yín o àdúrà gbà bẹ́ẹ̀ ni àdúrà gbà gbogbo bẹ́ẹ̀ ṣe gbà á elédùmarè a mú lọ sí ipò àṣẹ o àdúrà gbà fún wa títà tún máa fi pàdé ara wa lọ́jọ́ míì ọjọ́ ire àwa ara wa ríra wa bí ológiní bá rí ọmọ ẹkùn ayọ̀ ṣẹ̀ṣẹ̀ àwa ara wa ríra wa o títà tún máa fi ríra wa lọ́jọ́ míì elégùrù ló ń sọ fún yín pé kẹ máa jẹ kẹ máa mú kẹsì máa yọ̀tọ̀ mi.